ìgbẹ́ àtúntì ìrìngọ́ ilé iṣẹ́ ìtura bàbá ti gbé jáde quarters kékulé gbọ́ kó sọ fún tókó kàdákọ̀rọ̀ fóònù bàbá ti fi rà sílẹ̀ bàbá ti jù wọ́lọ́ ọlọ́tẹ̀ lọ ṣọ́ra. Ọgbẹ́lọgbẹ́ kámẹ́rà ṣóun ló gbé yeye ìdàrí jáde báwo ló ṣe wọlé. Aya rere ládẹ̀dẹ̀ ọkọ láti kí yeye ìdàrí tiwa. Bàbá Adékìtì Adékìtì gèdè. Irè ní tèmi tiẹ̀ má fi ṣètọ́jú màṣá. Ojú ò bá tẹ̀yìn pẹ̀lú kó dá lójú ojú ò lè tẹ̀kọ́. Má fi ṣètọ́jú sáídì mi àwòtá yóò pa mí. Ìṣètọ́jú bẹ́ẹ̀mọ̀ mi lé ọmọ wọn l'Èkìtì gété. Awo àròlé. Fẹ̀mú àgbà ọ̀tún àròlé. Ṣùgbọ́n bá ṣe gbára lẹ́nìyàn àròlé mi. Ẹlẹ́nu méjì láyé. Àwọn kan tún kó pálí wọn, wọ́n fẹ́ sá lọ lẹ́yìn mi. Ibo náà fẹ́ sá gba ẹ̀mọ́ gbọ́, wọ́n tún sá gba àbànà lọ. Ẹni tó bá fẹ́ yọ ọsẹ nínú wa ẹni wọ́n máa ga. Láti ṣètọ́jú láyọ̀ mi utility boy ti mi. Ẹ gba passport ẹ. Ọdún ayọ̀ mi ń kọ́ àwòtẹ́bí ní sáwọ̀ mi. Ìṣètọ́jú mi ni àtẹ̀kí bẹ́ẹ̀ ní ìtaṣọ́ pàṣẹ. Iye tó. Báwo ṣe rẹ̀ wọ̀? Yàwọ̀ sí. Bóyá ẹ̀yìn àwọn ṣiṣẹ́ o, kí wọ́n lè gbọ́ wa. Bóyá ẹ̀yìn àwọn ṣiṣẹ́ o, kí wọ́n lè gbọ́ wa. Ẹ̀fá mi kí ọmọ tèmi. Adéṣubú mi bọ̀ ọ́. Fífi ilẹ̀ pa lófì, mo bàbá ẹ̀kọ́ bọ̀ ní ìjàgbọ́. Adéjọ́jú sàyí ni bọ̀bọ̀. Adéjọ́jẹ́jẹ́jẹ́jẹ́ àbùdó pé pàdézì. Adéjọ́jẹ́jẹ́jẹ́jẹ́ àbùdó pé pàdézì.